Gbàgede Ìmọ̀ TV níbi wọ́n ti ń dábì ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́ láti ń dábì ẹ̀dùn tá ń rọ̀ bí òwú. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́. Mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí àsìkò bójú ọjọ́ ti rí ẹni odò bí ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀ lẹ́. ojú tá a fi wò wá ọ̀nà fún ìtúsẹ̀ sí fi gbọ́ wọ̀ nídìí ẹ máa bá wa bu wá lu channel wa YouTube tẹ́ ẹ wà yìí ẹ bá wa subscribe sí, ẹ̀yin tẹ́ ẹ wò mí lórí Facebook ẹ máa follow wa Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́, ẹ̀yin tẹ́ ẹ wà TikTok BGI TV là ń jẹ́ níbẹ̀ ẹ follow wa bẹ̀, ẹ follow wa Facebook mo tẹ̀ rí táwọn kan follow wa ní Instagram à ń jẹ́ Gbàgede Ìmọ̀ _22 ẹ bá follow wa bẹ̀ náà. Quick one. ẹ wo lọ́wọ́ báyìí ẹ pààrọ̀ ẹ̀sìn tì, lọ́wọ́ báyìí ẹ pààrọ̀ pátì tẹ̀wà tì, lọ́wọ́ báyìí ẹ já sọ̀rọ̀ ìgbé ayé wa gangan, our life, ká sọ̀rọ̀ ojúṣe ẹnì kọ̀ọ̀kan nínú ìjọba àwarawa àti ìdàgbàsókè ìlú, ká sọ̀rọ̀ nípa dividends of democracy nìkan, ká sọ̀rọ̀ nípa dividends of good governance, nítorí pé ní ìṣèjọba rere. mo ń sọ níbi kan lánàá wọ́n ń sọ̀rọ̀ ẹ̀sìn àti politics, wọ́n á sọ fún ọmọ ní look, ẹ̀sìn is separating entirely, politics is separating entirely. Because wọ́n ní democracy, the government of the people by the people for the people, kò sí development kò sí government of the God by God mẹ́ o, theocracy ni government by God for the people through God, kò sí God nù ẹ̀ rárá. Are you get what I'm saying? Bí religion ti ń kọ́ wa ní morals, ó ń kọ́ wa ní morals, ìhùwàsí tó ń kọ́ wa ṣe pé people náà ni àwọn tó wà ní religion, ìhùwàsí yẹn ṣe àgbọ̀ ó láfi ṣe ìṣe tá a bá débi tá à ń lọ gẹ́gẹ́ bí olórí. Ṣùgbọ́n ẹ má rò pé ẹ̀sìn náà fi ń ṣe ìjọba o, constitution náà fi ń ṣe ìjọba, rule of law. Bẹ́ẹ̀ ni ìwọ tó bá conscious yìí tàbí mọ́ṣáláṣí pé má jalè tó ń gbọ́, tó yẹ kó wùwà rẹ̀ níbi tó bá dé, tó yẹ kí ẹ̀sìn yẹn jáde lára ẹ̀, ṣe ń gbọ́ tó wá lọ jalè, òfin ni ó mú ipò jalè o, òfin ni ó tì ọ́ mọ́lé o, rule of law ni o, kì í ṣe Ọlọ́run ni ó tì ọ́ mọ́lé o, òfin, the constitution will lock you up. But the point is this, where criminals make laws there can never be justice. Ibi tó yẹ pé àwọn tó ń ṣòfin ọ̀daràn ló pọ̀ náà tó ń ṣòfin kò lè sí ìdájọ́ òdodo, so criminality a máa pọ̀ sí ni. Ìbéèrè tó béèrè mo bẹ̀rẹ̀ ń bẹ̀yẹn ni o, kọ́ mọ̀ mú wẹ́n pé lágbájá kan Christian ni kíní kan Muslim ni, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ nínú ìṣèjọba. Now ta ló lẹ̀bi, ta ni ìyà ń tí ọwọ́ ẹ̀ jáde jù sí aráàlú? All the tiers of government ni. Tí federal government sọ ni pé ẹ mọ́ wò wá nìkan, gbogbo wa ni ẹ fi ẹ̀tànáwò di wa. Ṣé ní gbogbo ara belong to a local government? Ibi tá a ti kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tá a wà yìí local government kan ló belong sí. Kí lójúṣe local government níbi tá a wà yìí? If local government failed níbi tí a wà yìí, ṣé ń gbọ́n tí mo sọ fún yín? The state has failed. Tí state bá fail, ṣé ń gbọ́n the federal government has failed. Federal government máa ń set policies ní, ẹ jẹ́ ká sọ bí ọ̀rọ̀ tiers of government. Federal government set policies. When they set policies, each state kọ̀ọ̀kan ṣé ń gbọ́n wọ́n máa ṣe adaptation of that policy ní. Tí federal government bá sọ pé àwọn fẹ́ ṣe get child rights, ṣé ń gbọ́n? Each state government will adapt it to their state because federated states ni. Wọ́n á mú lò lọ́nà tó bá ti àwọn èèyàn wọn mu. Gbọ́ mi, ìtàwọn ará Ògùn nídìí kan láwà nídìí bí. So ẹni tó bá jẹ́ olórí wọn bí ló máa mọ kí ni àwọn èèyàn mi fẹ́, ọ̀nà owó ni mo fi lè ṣe ayé àwọn èèyàn mi kán gbé ìgbé ayé ìrọ̀rùn. When a leader is bereft of ideas, tí leaders tẹ́wọ̀n bá ní òye àti lè jẹ́ kí àwọn èèyàn wọn gbé ìgbé ayé àlàáfíà, àti lè tọ́ wọn, àti lè wà tó lè mú ìgbàyé gbádùn bá wọn, leader yìí kò ní kankan lórí nìyẹn. Are you follow me? Now local government kankan la belong sí. Ṣé local government one function? Number one yẹn. The functions of local government, paying salaries of teachers in primary school, kan ṣe ọ̀rọ̀ market tó wà ní ọ̀dọ̀ wọn gangan, apart from state market, kan wo àwọn garages àwọn tó ń ṣiṣẹ́, ṣé wọ́n ń gbowó lórí àwọn ọlọ́kọ̀ tó wà ní garages, báwo náà ti make sure àwọn garages ẹ̀ sí, ṣé wọ́n ń tọ́jú àwọn títì tó wà lábẹ́ local government, ẹni mi ló ń gbà ṣe wọ́n ṣe.
So when the local government bá function ẹgbàá pa yí àwọn èèyàn function number one nìyẹn. Now let's come to the state. Some local governments doesn't even take their allocations again. Despite being federal government taking autonomy kankan federal government ní àti kówó fáwọn gómìnà yìí. Can I tell you something? Ọmọ bí wọ́n pẹ́ economy dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn teachers ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ àwọn wọn jẹ́ wọ́n salary mọ́ o. Ọ̀tọ̀ ní pọ́wọ́ yìí ò tó wọn lọ títí o. Ìgbà kan 2 months ìgbà kan 5 months 6 months ìgbà kan èyí àwọn mi ò wọ salary àwọn kan ní Ọ̀ṣun tó wọ yẹn afusa ní gbà bẹ́ẹ̀ ìtumọ̀ ẹ̀ ní afusa salary láyé ọkùnrin tó máa ń kọrin kiri yìí tó ń nù gbẹ̀yìn Arẹ́gbẹ́ṣọlá ọkùnrin tó di education room ẹ̀ ayé Arẹ́gbẹ́ṣọlá half salary náà gbà náà kò sí issue of half salary mọ̀ sí because most of the state governors are getting more money 5 times more than nǹkan tán gbà tẹ́lẹ̀. Ẹ bèrè ọwọ́ wọn pé kí náà fi ń ṣe àwọn project wọn ló ń ṣe àwọn project ìṣó tó tọ́ faraàlú ni àbí project wọn ti rówó àbí white elephant project tó yẹ pé owó fi ń rogún sápò wọn àwọn ò náà ń gbéṣẹ́ fún ṣé local content làwọn tó ń gbéṣẹ́ fún àbáwọn aráàlú òkèèrè náà ń gbéṣẹ́ fún contract náà ń gbé jáde bóun ló ti benefit àwọn èèyàn sí mọ̀ tí wọ́n contract tí bá gba contract pa fẹ́ kọ́lé kan sí bá fi gbẹ àwọn tó wà nílùú ni ẹ gbà síbẹ̀. Tẹ́bù local government ni the people of a local government and the state lẹ́gbà síbẹ̀ ó máa mú ọrọ̀ ajé wọn gún kọ́kọ́. Ok pé tá a bá fẹ́ ṣe iṣẹ́ àkànṣe ní agbègbè kan àwọn èèyàn bẹ̀. àwọn èèyàn bẹ̀ lè máa gbà síbẹ̀. Professionals tó wà níbẹ̀ ẹ fẹ́ ṣe títí bí nísìn ẹ gba àwọn èèyàn káwọn èèyàn láti kọ̀ ẹ gbé àwọn èèyàn láti ibìkan ẹ káwọn èèyàn láti Port Harcourt tàbí láti Warri. Ẹ fẹ́ gbé contract ilé institution fún yàn ẹ gbé fún Yíbò. Are you boss in your state? No, let's face realities of what I'm saying. I'm not saying they don't have a right to trade, but are they the indigenous of your state? Indigenous yàtọ̀ sí non-indigenous. Ṣé pé ọmọ ìlú lè. ọmọ ìlú farm force why we are an indigene so kò sẹ́ni tó qualify nílùú tẹ́lẹ̀ gbé sí. ọmọ ìlú ọmọ akọ́kọ́ gbé fún. Go to some states wọ́n ti ẹ̀yẹ commissioner kankan lẹ́nu kan fẹ́lẹ̀ mí sí commissioner àwọn ọmọ ìlú wọn náà máa fi ṣe commissioner throughout. So when you are not talking about bó o lára àlù ti lè gbádùn number one ni wípé what are the state governments doing kí làwọn ìjọba ìpínlẹ̀ kí ni wọ́n ń ṣe kí ni wọ́n fowó wọn ṣe ọ̀nà wo ló ń gbà náwó wọn ṣé education dáa tí n bá fi catalogue of schools tí ó ti wó táwọn máa mú gbó mu bẹ̀ ní Ìbàdàn lásán fún ẹ ẹ̀rù àbá ẹ̀ tí wọ́n ní ká máa ṣó ẹ̀ lórí kìíní bì the catalogue of schools tàbí ṣe pé àti tó school ṣe school mélòó lẹ́tún ṣe nígbà tí gbogbo ẹ ti wó nígbà tí wọ́n pé gbóná mu school àwọn tó jẹ́ school òdì gangan kò ṣe rí. So what are we talking about? So federal government lọ́wọ́ máa bá yín ṣe secondary school yín tó ti wó gbogbo ilé àlàpàlàpà àwọn ilé àlàpà kí ló tẹ̀ gbé caterpillar lọ kẹ́ ẹ bulldozer kẹ́ ẹ ṣe tẹ̀rẹ̀ yẹn kẹ́ ẹ ṣe landscape tó dáa kẹ́ ẹ tún àwọn schools míì kọ́ to accommodate the children. Over the slum for rascals slum for àwọn amúgbó go to some of these schools. So federal government ló máa ṣe fún yín. I get what I'm saying. The way you talk about empowering women in your states kì í ṣe civil servant nìkan ní ẹ̀mọ̀ ẹ̀sán salary wọn o civil servant ní kọ́kọ́ báwo làwọn àgbẹ̀ abáwọn náà ti ń access loan àwọn ìyá tó wà lóje báwo ló ti ẹgbà tẹ bá fẹ́ fún ìyá tó wà lóje ní ordinary 50,000 tẹ́níkà lọ́mọ mú levy 10 officer wa levy 10 officer sọ pé gbogbo owó ẹ̀ cooperative gba gbogbo ẹ̀ tẹ̀kọ̀ lówó kankan lẹ́mọ̀ tó pé conditions tẹ fún wọn kò lè jẹ́ ká access loan àwọn àgbẹ̀ conditions tẹ fún wọn kò lè jẹ́ ká access loan. Are you getting what I'm saying? The transport system is not working. Ojoojúmọ́ ni transport system wọ́n sí what is the government doing about it? Criminality pọ̀ láàrin ìgboro armed robbery pọ̀ láàrin ìgboro you cannot sleep ojoojúmọ́ là ń sun táyà lóru tẹ́bọ̀dì ń jáde lóru what is the government doing about it? Are you getting what I'm saying? So it is within the purview most of these things are within the purview of the state government and local government. Local government mélòó ní cottage industry? So for me we have agrarian local governments agrarian ni pé local government jẹ́ pé rural areas ni wọ́n mélòó ló ní cottage industries tàbọ́sọ̀ cottage industry àti àwọn industries tí ò ń ṣe ní tí ò ń ṣe gbígbóòrò lọ títí ṣùgbọ́n tó ń gbà àwọn èèyàn ṣiṣẹ́
we have cassava processing line, we have maize processing line, we have soybean processing line. tó yẹ pé wọ́n lè dá oríṣiríṣi cottage industry sílẹ̀ tó lè máa process starch máa process orange máa process eléyìí táwọn àgbẹ̀ bá dé nísìn glut ohun tó ń pè glut ni pé gbogbo nǹkan máa ń ṣòfò ìgbà mango lọ nísìn mango ṣòfò àgbàdo nísìn àgbàdo ló ṣòfò. No storage facilities, no nothing for the citizens. So how far within the purview, the state government also has a responsibility and the local government has their own responsibility. Federal government náà ní responsibility tiwọn. So federal government bá ṣe policy kan ní ìsìn irú tax reform yẹn ní ìsìn you adapt it, there's going to be an adaptation of that tax reform in your state. Tá bá ṣe reform pé okay o federal government wọ́n fẹ́ máa fún òun yẹn ní owó lóònù kankan the state government can put up their own for their own indigenous. What about scholarships? How many people have full scholarship? Only not indigenous students. It's only the affluent students. Affluent students they want to mine. Ẹgbẹ́ wo kọ orúkọ jáde ní ìṣẹ́ orúkọ àwọn tí ó pọ̀ nbẹ. Orúkọ kò lè sí orúkọ Mr. Nobody nbẹ. Orúkọ the affluence. Only not even the indigent students. So we are looking at problems ẹjẹ sẹ́rí ẹ̀rù kọ̀ọ̀kan and federated states ẹnì kọ̀ọ̀kan ẹtí ẹ̀tún state yìí ṣe be versatile have lofty ideas execute lofty ideas in your state make your state to be distinct to be different from other states. Are you getting what I'm saying? So it will go a long way. But the federal government itself, what are the policies that you are making? Ṣẹ́gun tí mo sọ. alábùsùn kàkẹ́ tó lọ sọ́dọ̀ federal government Adémọ́lá Eniola wọ́n ní what if those in the local are not Yoruba? Don't they deserve the contract of an area where they pay taxes? No, you not. I'm not saying they should not give it to them. Only mo sọ pé àwọn tó wà ní area yẹn. Are you getting what I'm saying now? Okay. And they are paying taxes in that area. You incorporate them because they only contribute to the revenue of the state. Okay. Kò mátà pé bóyá wọ́n jẹ́ ẹ̀yà kan as far as tí wọ́n bá ti belong to that area they are contributing to the revenue of that place. Okay. Are you getting what I'm saying now? You impoverish one na torí pé wọ́n belong. But what I'm saying ni pé when state is giving out gbẹ̀yàn mi wá yàrá gbẹ̀yàn mi láti takò àwọn ṣé wá àwọn tó wà níbẹ̀ nǹkan àwọn tó ń gbé bẹ́ẹ̀ àwọn indigenous tó wà níbẹ̀ àwọn non-indigenous tó wà níbẹ̀ tó ń ṣe níbẹ̀ employ wọn now. But when it come about contracts you consider your indigenous first. Indigenous lẹ́kọ̀ọ̀kan wò ta ló lè ṣe nínú ilé ká tó gbé contract lọ fún àwọn èèyàn tí ò sí ní around. Because it will not empower us kò ní empower àwọn wọ́n tó exploit wọn ni. So these are what we are saying and government policies too. Àwọn àgbà kan wọ́n gbowó lọ́wọ́ ọlọ́kadà wọ́n gbowó lọ́wọ́ wọn rọra wọ́n harvest fún wọn ìyẹn tún lọ wọ́n tún pè wọ́n tún gbowó lówó kíní owó pẹ́ tó máa dá wọn dúró títì báyìí. ẹja gbọ́n ta góòlù. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. So those are the reasons and look at some of the governors Tani. Our responsibilities kan lọ́wọ́ wọn as a federated state. Number one, we are in charge of policies that are making the state under the House of Assembly making laws. Irú òfin wo lẹ ń ṣe ní state yìí to protect your people. Àwọn ará àdúgbò kan jà tí Fẹ́mi wà níbi tí wọ́n ní àwọn ará àdúgbò ń jìyà nǹkan kan wọ́n ní ẹni tó wà ní House of Assembly tó ń represent wọn bẹ́ẹ̀ ìjọ gbé ẹjọ́ wọn lọ sí house pé wọ́n nǹkan báyìí kàn pé àwọn executives kílẹ̀ ṣe ládùúgbò báyìí. They won't do it because they are not representing the people, they are representing themselves. Nísìnyí tí bòde náà wá ń ṣó ojú pọ́n fẹ́ represent àwọn èèyàn padà. Are you getting what I'm saying? So these are the problems you have. Even in the state too. What are you doing in the state? Ṣé federal government wọ́n pa àwọn èèyàn lẹ́kún tó ń wọlé àwọn èèyàn? Is it federal government that is destroying houses? Development is made for man, not man for development. Bọ́mi. Development is made for kò sí bá ti development ò ní wọ́n policy wa tí ò ní sí ìnira ṣùgbọ́n ìnira yẹn must not get out of hand that will affect people in such a way that many people that will be affected will be much more
than what is expected. Tell you what, if I say policy kan, àwọn tó fara kó ìbànújẹ́ pọ̀ ń gbòòrò ìgboro kan. No. Development is not only to torment people and put people. Let me sọ kankan fún ẹ. Ṣé ibi tí corruption bá ti lè mo rí àwọn ilé kan gbà tí mo lọ sọ́nà ibì kan tí wọ́n tún ṣe tí wọ́n wá àwọn ilé yẹn sìn táwọn èèyàn ń pariwo táwọn gbogbo ṣọ́ọ̀bù tán ṣe gbogbo ẹ̀. Wọ́n pè kan nínú àwọn obìnrin yẹn tó ní ilé ń bẹ̀. Mo ní ẹgbà sí ọ̀fọ̀ lé plánù lé yín nígbà tẹ̀ ṣe is it approved? Ètò ẹ̀kọ́ síbi ìṣàn approve ẹ̀. Wọ́n kò ń ṣe kán approve ẹ̀ wọ́n ṣe kíní kan wọ́n approve plan tẹ̀ ṣe. Ẹ̀dẹ̀ kọ́ lé síbẹ̀ local government dẹ̀ ń wó yín gbà tẹ̀ ń kọ́ very corrupt local government but local government ṣiṣẹ́ ń kọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó ń jìyà lónìí is the fault of the government because when people are building certain things ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀ lẹ́tì lẹ̀ nǹkan mọ́ pé ẹ lè bínú ẹ lè kàn lé débẹ̀ yẹn o kìíní wa tó bá ti fún ọ lówó ní kọ́ mọ́ kọ́ ó yẹ mọ́ kọ́ wọ́n gbòjú kúrò. Meanwhile illegality níbi tó ń kọ́lé sí but government illegally allowed them because whether local government or state government ni illegally gave them the nod. To go ahead tó bá dé ọ̀rọ̀ wọlé wọ́n yẹ ká lọ sùn àwọn tó ìwé tán fún àwọn tó fún ọ ní authority pé ká kọ́lé bẹ̀ ni. So corruption within the state and the ó tún fìyà jẹ àwọn èèyàn. Then what about heritages? Ẹ kàn gbé policy kan dé lọ́la nísìn ẹ dẹ̀ wo àwọn heritage táwọn bàbá ńlá wa ti fi sílẹ̀ àwọn ilẹ̀ òòṣà àwọn oríṣiríṣi nǹkan you just destroy it you just sell it off for no reason for no purpose. Not achieving kò sí ẹni okay look at Trans amusement park another amusement park wọn náà gbé sílẹ̀ tó dáa táwọn ọmọ tìlẹ̀ máa ṣe recreation under the UN charter ṣùgbọ́n recreation is a very important thing under the UN charter and area wo recreation wọn ló tún wà Ṣàgódì garden lásán field lásán ló wà bẹ́ẹ̀ kò sí recreation field lásán ẹ bá ṣe party wọn ṣe wedding kẹkàn gbàbẹ̀ kẹta tẹ́ǹtì field lásán níjọ́ tá a lọ bẹ̀ lẹ́jọ́ tó rẹ́ bọ́ bẹ́ẹ̀ ni ó jábọ́ lóòótọ́ gẹ́bọ̀dì fẹ́rẹ́gẹ́ ni. Ordinary field, nothing there. So when government do anything, before they do anything, they must have an option. Option gbọ́dọ̀ wà tí wọ́n fi lẹ̀, tí wọ́n fi ṣe nǹkan mìíràn fẹ́ ṣe. Not be after doing it láṣẹ mọ ronú option. Are you get what I'm saying? Because and that is why recreation is a very important aspect of human life under the UN Charter. Àwọn bàbá wa kan lọ ṣe bẹ̀ síbí àwọn bàbá ńlá wa kan àwọn kan dẹ̀ kóra wọn jọ they turn into something else. Where are the alternatives? Alternative wo lẹ filẹ̀. Look if you know you cannot wọ́n ní òṣàbò lè gbè mí. Fimilẹ̀ bó ṣe bá mi. O ṣe mi bó ti bá mi. Most of these things are painful. Like kìnìkan ni wọ́n ṣe kìnìkan. That's not what I'm saying. You look before you leap. Nígbà táwọn ka effective English nígbà mo secondary school effective English àwọn àkáǹtì wa. Inú ẹ̀ wọ́n kọ ìwé kọ ya picture kan wọ́n kọ look before you leap. Ọmọ yẹn fẹ́ fò gànà kò wá wo ìgànnà tó wà ní kò wọ́n nǹkan lẹ́yìn ìgànnà yẹn ó kà fò nínú odò ló já sí wọ́n á kọ look before you leap nítorí ẹ̀ ní pé wo kó tó ṣe rò kó tó ṣe look at the consequences weigh the consequences weigh the repercussions weigh the benefits weigh the merits and the demerits weigh the advantages and disadvantages before you do anything take time láti go deep congealing your senses and brains before you venture into anything that will give you a better leverage and acceptability. ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ ìjọba àpapọ̀. ìjọba àpapọ̀ sorry when policies are channeled tí tó bá ṣe àwọn policy àwọn ìlànà tó bá gbé kalẹ̀ tí àwọn náà tí wọ́n ti wo repercussions and consequences for example jẹ́ n bẹ̀rẹ̀ lórí ìjọba àpapọ̀ ṣé subsidy mu àṣẹ kò dáa ni kò sí tó dáa tó. But you see, the moment the subsidy is gone, what are the things on ground that ensure the saboteurs did not take over? The sabotage effort. What are the palliatives that gbé sílẹ̀ before subsidies? Ṣé ti mú gbogbo àwọn tó ń jalè? The same one gbé orúkọ gbogbo àwọn tó jalè owó yẹn jáde. Jẹ́ sọ ìtumọ̀ subsidy fún ẹ. Owó òfò náà ń pè subsidy. Jẹ́ ṣàlẹ̀ fún ara ayé. Àwọn tó bá gbé epo wá láti ìlú òkèrè. Ṣùgbọ́n kápẹ́ 20 naira ni wọ́n gbé wá tán fẹ́ tà ní 30 naira ìjọba wà ní ẹ má tà ní 30 naira ẹ má tà ní 25 naira 5 naira orí ẹ̀ á mọ̀ fún yín so wọ́n wà ní tà ní 30 naira wọ́n á mọ̀ tà ní
25 naira 5 naira tó yẹ kán jèrè yẹn ìjọba ó wà mọ́ ṣe kí ni yóò mọ̀ fún wọn nǹkan pẹ̀lú owó fò nìyẹn àwọn tí ò wá gbépo wọlé náà ń gbowó yẹn ọ̀gbọ́ táwọn ló ń ṣọ́ọ̀tì àwọn tí ò gbépo wọlé ló ń gbowó yẹn ẹ gborúkọ àwọn tí ó ń gbowó ọ̀nà kan ní ọ̀nà kejì sórí tá a máa gbé epo láti Èkó tó ń gbé lọ sí Maiduguri ó ní tíkẹ́ẹ̀tì máa ń gbà ṣùgbọ́n kán bá lè tà á sọ pé tó bá fowó ọkọ̀ lé wọn ní lè tà ní 25 naira tàfẹ́ tà sọ̀rọ̀ mi ò mọ iye díẹ̀díẹ̀ wọn ní lè tà ní 25 naira tàfẹ́ tà tíkẹ́ẹ̀tì wá fún ọ yẹn ni wọ́n fi gba pé wọ́n gbé epo lọ Maiduguri ni wọ́n fi gba owó ọkọ̀ yẹn padà lọ́wọ́ ìjọba tí wọ́n fi lè tà níye tí wọ́n ó tà so owó ọkọ̀ ò ní jẹ́ kó wọ́n subsidy nìyẹn lórí transport ẹ̀ wọ́n gbà yẹn náà àwọn èèyàn wà á gbé epo wọ́n gbé wá sí Ìbàdàn instead tíkẹ́ẹ̀tì Maiduguri wọ́n sì gbà wọ́n àlọ́ mọ́ claim owó Maiduguri so tí kò lè ní wọ́n subsidy nìyẹn ọ̀nà tí subsidy lórí epo fi ń jalè pọ̀ gan so ìjọba tó remove subsidy tó ṣe tó dáa but you are not prepared you are too much in a hurry ìwé àǹgbára bẹ́ẹ̀ tẹ̀ ti sọ pé subsidy is gone by àwọn èèyàn tó ti ń retí kó fi yàjìyàn tẹ́lẹ̀ epo lókè straight away ni because ní tó fi ń jẹun lẹ́gbàá lọ́wọ́ wọn àwọn ọ̀daràn tí ń jí epo gbogbo wọn gbé lọ sókè straight away ni but government ò wà prepare ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn kì í ṣe kẹ́lẹ́ subsidy gan ẹ ti mú àwọn olè náà pé ojú àwọn olè rẹ bíi 40 wọn ẹ gbórúkọ wọn jáde ẹ ti gbé wọn lọ court ẹ wà nítorí eléyìí àfẹyọ ẹ ti fọ ilẹ̀ mọ́ ẹ ti put the structures on ground èkejì nìyẹn èkejì àwọn reform federal government mo sọ fún ẹ o èkejì ni ngbàtàn float naira flotation of the naira tó yẹ pé market ló máa determine our currency demand and supply chain ló máa ń demand the currency of any state so nígbà tí nǹkan tó dáa ni ṣùgbọ́n jẹ́ wù báyìí ẹ kó lè lẹ̀ ṣé ń gbọ́ ẹ kó àwọn tó bàlùjẹ́ lẹ̀ you have not done a good job on of introduce the so-called flotation of currency but ẹ bá wò lónìí tàbá fẹ́ travel tẹ̀lé ọ̀dọ̀ àbòkí láti lọ gba owó ẹ̀mọ́ tó máa ń ṣe wọ́n á kówó jáde ní central bank wọ́n kó lọ sí bureau change bureau change wọn àwọn jẹ́ èrè gọbọi tàbá fẹ́ travel tẹ̀ nídìí owó àti ẹ̀fẹ́ ṣe business ẹ̀dọ̀ àwọn bureau change àti àbòkí lẹ́tì lọ báńkì ọ̀làwọn olówó àwọn bank officials náà wọ́n tún kó owó yẹn jáde wọ́n máa kó lọ àti wọ́n pe kíkan ní BTS basic travel allowance tó ẹ káwọn èèyàn rí àti travelers checks ẹ lè ríra báńkì mọ́ rárá ọ̀dọ̀ àbòkí ni but now ìgbàtàn float naira now everybody go to tó bá fẹ́ gbowó ẹ̀ ó rọ̀ báńkì kò sí báńkì tí ò fún ọ lówó sí wàá rí dọ́là ẹ̀rà because difference wà láàrin parallel market àti normal official market ó ti close so people now have easy way of getting money are you getting what I'm saying but let me tell you something but does it reflect on our economy what does it bring to us ó jẹ́ kí naira high so importation ó dogun. Most of the things started alone Nigeria. We are a consuming nation. We are not a productive nation. Yesterday, I said close to 68 industries like Kanijoye, Totiwa, Moriban, Tikako, was sustained. So you prepare for industrialization. If you want that floating, the demand and supply, to le mu o reba waralu, ti naira fuma appreciate. The naira was depreciated immediately. It will mean naira some value eno. Tí náà bá ti sọ value ẹnu ebi dé nìyẹn ọmọ tó pẹ̀lú ebi ọ̀bẹ̀kẹ́mẹ̀kẹ́ ọ̀mẹ̀kẹ́mẹ̀kẹ́ àbí ọ̀mẹ̀kẹ́mẹ̀kẹ́ lè mọ̀ pé ebi because the naira value has been devaluated so àwọn kan tí federal government ṣe ṣùgbọ́n tí ó pé wọn ò ṣe ní ọ̀nà wọn wà prepared you don't do things in a hurry there are laudable projects laudable plans but bad results are you getting what I'm saying number another thing. And the foreign reserves to pọ̀ lẹ̀ but our GDP is rising every day gross domestic product ló ń pè so reflect lórí table wa. tó farahàn lórí oúnjẹ. because insecurity is killing people federal government dey wà ní charge most of this insecurity to account no be in the board insecurity ò jẹ́ káwọn àgbẹ̀ lórí oko àwọn ẹgbẹ́ ń san wọ́n tún san charges kí ló ń pè fee wọ́n san levy kó tó di pọ́n lórí oko. Màálù ò jẹ́ káwọn èèyàn kó ṣoko mọ́ what are you doing ebi ti pọ̀ ń lù things are getting skyrocketed every day. Iṣu ti ọkọ̀ pọ́ńtà ní ṣùgbọ́n ìlú àtàwọn àgbẹ̀ ráyè lórí oko
ọ̀pọ̀lọpọ̀ kókó àtànàmọ́ náà ń jẹ bẹ́ẹ̀ ní sè kókó kò tún lẹ́nu mọ́ èyí mélòó ní jẹ kókó àtànàmọ́ tẹ́lẹ̀ it becomes a nourishing food ọmọ gbọ́n no àwọn scientists wọ́n ní ó ní health benefit ẹ̀ ó ní kìíní nínú tí ẹ̀ bá tó ó lè mójú ojú òpẹ́ láyé ayé yìí ó gùn nígbà tí yà bá dé ṣé ń gbọ́ la máa ń rántí pé kókó kan ṣe é jẹ. tani jẹ kó bẹ́ẹ̀ gbàtí mo kékeré àgbọ̀dọ̀ dídì kókó ìjọ tí mo lọ hu ànàmọ́ jẹ wọ́n fẹ́ẹ́ nà mí ṣe léṣe kó lọ jànàmọ́ irú ẹ ló ń jànàmọ́. but no see it's a stable food gbogbo àǹfààní ẹ̀ láti rí ebi ló lé wa débẹ̀ kò sẹ́ tí jẹ kókó ewúrẹ́ la mọ́ gé ẹ̀gẹ́ fún tẹ́lẹ̀ ẹ̀gẹ́ tó ti di iṣu nìkan kì í yẹn tó wà ní ìsìn o wọ́n á ní ẹ̀gẹ́ has nutritious value ẹ̀gẹ́ has kìíní kan ewúrẹ́ là gé ẹ̀gẹ́ fún kò sí tó ń jẹ iṣu nìkan kì í yẹn ìtumọ̀ nípa ọmọ ẹ̀dá tí ń jẹ̀gẹ́ ní ìsìn tá a sè tá a jẹ tá a fàtàlẹ́ lórí súyà ìyá ló bá wá débẹ̀ so our gross domestic product tó high kò reflect lórí table survival ní ọmọ Nigerians most of us now are you getting it so when you are now looking at both the federal government are doing some things wọ́n introduce net fund wọ́n introduce so many cash back àbí nǹkan tó ń ṣe palliatives and all the rest like that but the suffering is already high before these things are coming up. So both the state and the federal needs to sit down now and look at how do we curb insecurity, number one, working together, enough in politics here. Number two, how do we improve the lives of the people? Both actually improve life of ordinary citizens. Kò ṣe civil servant o. Ọmọ àwọn tó ń jìyà jù àwọn ìyá yẹn ló ń jìyà jù náà. Lọ́wọ́ igbá tẹ́lómi bá gbé ní òjò ń bẹ̀ yẹn gbogbo ọ̀sán tó kókò wọ́ 3,000 naira nítorí kò tí yóò dájọ́ 200 iye òkú tó bá mú lọ yóò sàn mẹ́la tààrọ̀ dalẹ̀ ẹrù pé èmi yóò gùn bẹ́yẹn that's why jẹ́ pé life expectancy wa 45 ni ẹ bá ti pé 45 kò mọ ìdúpẹ́ lọ́ọ̀lọ́run that's our life expectancy àjẹ́ tó dáa mumi tó dáa àtún ìrònú tó fẹ́ pa wá kò sọ hospital bó lọ hospital kò sọ hospital. How many hospitals when you go from the primary health to the secondary health? Imagine when you see Kaka because doctor was in Kaka last week. What are you talking about? Go to those hospitals. Nothing is there at all. And we say we have a government. So we are. Is annoying. I said what I say yo. àìsàn mo lọ ra míìkì alágolo tí mi máa ń lọ ra ọmọ bá ra mẹ́rin wá wọ́n bẹ̀ lọ́wọ́ ọmọ pé kọ́mọ kí dádì o sára wọn ti yá kán get well soon o tó kí mo lọ ra míìkì alágolo. tó bá ṣàìsàn ní mu míìkì alágolo wọ́n gbọ́ mo nǹkan pẹ̀lẹ́tì lé mo ò ṣàìsàn wọ́n lọ ra mẹ́mọ́. because bíi pé àìsàn ń ṣe tó ra míìkì alágolo you don't. èyí mélòó ló ra mílíkì alágolo mélòó ló ra àwọn kìíní nígbà tá a wà second primary school 25 kobo lára gẹ́sà 25 kobo lára sardine is now 1,950. drugs are increasing every day people are dying every day. wọ́n sọ pé state government gbogbo gọ́ọ̀mẹ̀ntì ṣe dáadáa hospital ò ṣe lọ náà ṣé gọ́ọ̀mẹ̀ntì ṣe dáadáa nìyẹn ni. gbogbo ẹni sì lórí internet mú ewé kókò kójú mú ewé dóngóyàrò kó mú ewé kìíní kan ó ní gbogbo wa mú nísìn ó tún ba kidney jẹ́. Everybody to the doctor on the internet because hospital is no more accessible. tó bá bẹ̀rẹ̀ wọ́n ẹ̀rín pé ṣé kìíní sí ọ ni lọ jẹ́ ìwé kìíní kó fi láìmù sí kó gbá kìíní mọ́ kó gbá ilé mọ́ kó wá jọrógbó mọ́ ara rẹ̀ ọ̀yà ni wọ́n náà bá mú lọ́mọ ta pọ́npọ́n tó lù ẹ̀ ta temporary ní ọlọ́mọdé ò bá fún jẹ́. So we are being killed gradually and people are enjoying táwọn bá rẹ̀ sick abroad wọn lọ gbogbo àwọn ọmọ wọn ò sí lé o àwọn ọmọ wọn ò sí lù ó bó ti ń campaign kiri tán há ọ̀bẹ kiri tán há ọ̀bẹ kiri tán lẹ́nu àwọn ọmọ wọn ò sí bẹ́ẹ̀ o àwọn ọlọ́mọ náà ló ṣe dé tòrutòru. nǹkan tó kọ síbẹ̀ ni ẹ má dà pásítọ̀ ló ń jàre ebi wọn yẹ kí ní lánàá bó ti yẹ kó rí nìyẹn because subject matter tá a bá discuss ṣùgbọ́n olóma determine what we are going to say about it. tá a bá sọ̀rọ̀ pé ọmọ kan mọ̀wé ní ìsìn tàbí gbòdo tá a bá sọ pé nínú mathematics nísìn ọmọ yẹn ó gbóná o mathematics ẹ̀ gbóná gan ìwà ló mú in fact ó ní ọpọlọ gan ṣùgbọ́n by the time we look at the tá a bá wo holistically a lè sọ pé ta ni olódò ayérayé ni kò gbọ́ Yorùbá kankan ṣùgbọ́n àǹtírìtì Yorùbá la fi sọ pé olódò nínú Yorùbá
ṣùgbọ́n mathematics èèyàn dáadáa ni. So if you treat it in different days you will think we are praising him, but we are looking at different subject matter. In terms discourse yàtọ̀, tá bá discuss nǹkan mi lórí Tinubu lónìí, tá bá ní Tinubu ó ṣe dáadáa, tá bá discuss nǹkan mi lọ́la, tá analyse àwọn certain things, táwọn dà ó try ó ṣe dáadáa ń bì, people will think pé àṣebọ́n ní ó ṣe dáadáa lánàá. And then when people talk about ẹláyé Jonathan wọ́n ṣe báyìí, let me tell you something, aláyé Ṣẹ́gun Ògúnbáyìí wọ́n ṣe báyìí, Clayton ṣe báyìí nísìn. Time changes and you look at the contemporary gbà míì tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ láti determine future ẹ̀. Jẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ, ọmọ kan ní bàbá kan ó bímọ méjì, ìkan jẹ́ John ìkan jẹ́ James, ọ̀mùtí bàbá wọn, ọmọ ṣubú nu gọ́tà, James wá ya ọ̀mùtí oní ọmọ ṣubú nu gọ́tà, ọ̀fẹ́ John ó wá jẹ́ lọ́ọ̀yà, ọmọ gbọ́ mi wọ́n á bèrè lọ́wọ́ James pé kí ló dé tó yọ ọ̀mùtí olóhùn fi jọba bá òun ni, wọ́n ní John kí ló dé tí ìwọ di lọ́ọ̀yà tó ọ̀mùtí olóhùn fẹ́ dàbí bàbá òun. You know, look at two different people with their choices made. One still stands in the past, remaining in the past. One looks forward for future a year. Are you getting what I'm saying? So choices of life, Olamide make. So when you refer to the past, you look at the present to correct the present. You don't stand on the past. Past in any commercial like time of ignorance. When by me. Ìgbà mi wà àwọn èèyàn máa wà selfish nígbà tí president sọ̀rọ̀ pé àwọn àti opposition àwọn rẹ́sù ara wọn ni, people are saying pé ṣó ní ìdíkà rẹ́sù ní ṣéjà ni. When it comes to political issue kò ń ṣe ìjà physically bẹ́yẹn, but ìjà in logics, ìjà in sensibilities, ìjà in presentation, because you want to demarcate each other for you to exist. Nínú òṣèlú ẹ demarcate ara yín lẹ́nu kó fi gòkè o, ó sọ tó lè ṣe, ó sọ tẹ́niyẹn ò lè ṣe. But ọ̀dọ̀ wọn bí abuse la máa ń gbé, instead of saying what you can do we begin to abuse each other. àwọn kan wà náà presidential candidates wọn sọ táwọn fẹ́ ṣe rí ju kọ́ máa abuse lọ. And people will not ask them sọ tó fẹ́ ṣe, stop abusing. mẹ́sẹ̀ kéèbù mọ́, from production to consumption to sọ́bù ló ti fẹ́ achieve it. How do you want to do it? We won't ask questions. So I'm a differ náà ni o. Today you are praised, tomorrow you are slandered. That is the way it is. Mo kọ poem kan gbọmọ school, many people will talk about you. Many walking along a wide road, you see people hanging around from one corner to the other talking about you. Be diligent, patient and respectful, people will talk about you. Be arrogant, stupid and foolish, people will talk about you. If you are good, people will talk about you. If you are bad, they will talk about you. Today you are praised, tomorrow you are slandered. But never mind, act on your part, there are no lies. Simply because this world is but the stage where everybody acts his own part according to the best of his ability. But your best of ability may not be good enough for us. Benny. Sometimes the best of your ability, you cannot give what you don't have. So that is why we differ a lot of time. So I'm differ, but that is the way it should be. You can't give what you don't have. You cannot give what you don't have. Àbí àjídìrán. Báńkì kọ́mọdé ọmọlúlú èjìdìrán. Kámara ni kí ló dé mọ́tò ẹ pẹ́ báyìí. Abàmì ẹ̀kú jùmọ̀ sá. Ẹ̀kú iṣẹ́ kò ní rẹ̀ yín. Ajínigbàrú sì máa jẹ́ lágbára Ọlọ́run. Nínú kẹ́bọ̀ kí wọ́n náà mo káwọn ará lé àwọn tó ti pàtí ọjà àjẹ́ ọ̀wá o. Àmì àṣẹ. Ká sọmọlúàbí ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Comrade Èjìdìrán Ọmọlúlú lórúkọ tí mò ń jẹ́ o. Ẹ ṣeun. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn èèyàn wa ní Agbeni Ọlọ́gẹ̀dẹ̀ ni pé láti ọjọ́ àìkú Sunday ni làwọn ti ń kàn sí gbogbo àwọn tọ́rọ̀ kàn pátápátá, àwọn tí wọ́n jẹ́ wọléwọlé ni, àwọn tí wọ́n ń bẹ ní ìjọba àbílẹ̀ ń bẹ níbi ìjọba àbílẹ̀ tí agbègbè ọ̀hún wà, àtàwọn alákòóso tọ́rọ̀ kàn wípé èèyàn kan ó jọ́lọ̀ nípè síwájú ilé ìtajà kan bẹ́ẹ̀ láti ìjọ Sunday làwọn tí wọ́n ń pariwo, làwọn tí ń ké pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o kí wọ́n tètè, àwọn alákòóso àwọn tọ́rọ̀ kan kí wọ́n wá gbé kúrò ń bẹ̀,
kí wọ́n wá bóyá nǹkan míì wọ́n tún ṣe lórí rẹ̀ ní kí wọ́n tètè wá ṣe ó wà ń bẹ̀ bẹ́ẹ̀ látọjọ́ àìkú Sunday ní Agbeni Ọlọ́gẹ̀dẹ̀ Agbeni Ọlọ́gẹ̀dẹ̀ nílùú Ìbàdàn ilé ìtajà kan bẹ́ẹ̀ ni wọ́n ló wà wọ́n ní kódà ó ti dá òun lẹ̀ ní agbègbè ọ̀hún à ń fi àsìkò yìí pé iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àyíká nípínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n bá wa kàn sáwọn èèyàn wa ní Agbeni Ọlọ́gẹ̀dẹ̀. ìjọba àbílẹ̀ wo ni ẹ. Agbeni bẹ́ẹ̀ ṣé south kí ni Agbeni ṣé south east kọ́ ni. àbí south east or south west ló máa jẹ́. Agbeni Ọlọ́gẹ̀dẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ fọ́nrán àwòrán bíi tí ilé ìtajà ọ̀hún wà agbègbè ibi tó wà òun ni ẹ̀ láǹfààní láti mọ̀ wò lójú òpó Facebook Àgídìgbò lẹ́ẹ̀kan sí gbogbo àwọn tọ́rọ̀ kan pátápátá iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ àyíká ni iléeṣẹ́ ọlọ́pàá ni àtàwọn míì bá àwọn tọ́rọ̀ kan nípínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n bá wa yọjú síbẹ̀ láti tètè ṣe tó tọ́ àti ohun tó yẹ lórí ọ̀rọ̀ ọ̀hún ẹ ṣeun. ẹ já wa lọ báyìí lórí ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ti ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀rọ̀ ètò ìdìbò tó ń kàn kan gbọ̀ngbọ̀n nípínlẹ̀ ọ̀hún gbogbo ẹ̀ ń lọ gbogbo ọ̀rọ̀ òṣèlú mọ́ra wọn gómìnà Adémọ́lá Adélékè tìpínlẹ̀ Ọ̀ṣun ó ní n tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí ó yẹ kí òun ó sọ ọ́ òun ó sì sojú abẹ́ ọ̀rọ̀ ń kò ní òun ò nígbàgbọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá kò sí à ń dọwọ́ bọ̀rọ̀ sọ kò sí à ń káwọ̀ ẹ̀yìn kò sí kankan ní tí wọ́n ń sọ ni pé àwọn ò nígbàgbọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá ó ní lóòótọ́ kì í ṣe pé bóyá òun pressure kankan wà lórí òun àbí nkankan ṣùgbọ́n òun fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé òun ò nígbàgbọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ ṣáájú àsìkò yìí. kí IG tó wá síbẹ̀ yẹn mo wo fídíò clip tíbi tí gọ́fìnà Adémọ́lá Adélékè ti ń ké tata fún bí òkú ṣe ń sùn àti bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń sá hílàhílò kiri nípínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn ìgbà tí wọ́n fi gbé ta mo wo fídíò clip kan bíi tí ọkọ̀ olóyún play ibi tí wọ́n ti ń yin ìbọn lóṣogbo tí bẹ́ẹ̀ sì ń dún lákọ̀lákọ̀ tẹ̀lé ra wọn bẹ́ẹ̀ nígbà tí IG wá sí Ọ̀ṣun wọ́n kàn sí gómìnà ní ọ́fíìsì wọn gómìnà ka àwọn àpilẹ̀kọ kan níwájú IG tí wọ́n ń sọ pé CP Commissioner of Police nípínlẹ̀ Ọ̀ṣun wípé ó wà partisan pé ń rólé apá kan dá kan sí CP náà sọ̀rọ̀ pé wọ́n fẹ̀sùn kan lé iléeṣẹ́ Ọ̀ṣun state government bá àwọn ọ̀daràn kan wọ́n á bọ̀ wọn sí ilé ìjọba. IG ló sọ bẹ́ẹ̀. Now later la gbọ́ pé wọ́n arrest SSG wọ́n sì bá one criminal suspect kan ní custody wọn with 4.8 million ní ṣùgbẹ́ngbà yìí. Now tí n bá wò lónìí ó kù bí 11 days by my own calculation tí n bá wò tí ọ̀rọ̀ today August 4 ó kù bí 11 days tí wọ́n dìbò oríṣiríṣi ẹ̀sùn àti ìbanilórúkọ jẹ́ àti ẹ̀sùn tó jóòtọ́ àti ẹni tí ò jóòtọ́ òun ni wọ́n fi ń kanra wọn. Now come to the issue of pé àwọn ò ní gbàgbọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá kí ló fà á ni wípé gómìnà rí pé iléeṣẹ́ ọlọ́pàá wọn ò ṣe tàwọn ìgbàgbọ́ wọn nìyẹn pé òun bẹ́ẹ̀ wọn ò ṣe tàwọn àbí ibi táwọn rò pé wọ́n ṣiṣẹ́ sí wọn ò ṣiṣẹ́ síbẹ̀ kò sẹ́ni tí yóò rí tí ò ní wí èmi ò ní fi gbogbo ara gbà pé ẹ̀sùn tí wọ́n fi ń kan iléeṣẹ́ ọlọ́pàá ipò rí bẹ́ẹ̀ because in the sense that ohun tí ọba sọ jáde ó gbọ́dọ̀ kó àwọn ẹ̀rí pé ìdírè tí mo ìfi nígbàgbọ́ nínú iṣẹ́ ọlọ́pàá now tó o bá fẹ̀sùn kàn yàn kí ni wọ́n ṣe ní pàtó kí lẹ̀sùn kí ní àwọn nǹkan tó rí kí gómìnà fi léde pé báyìí ló ń ṣẹlẹ̀ o tí mi fi nígbàgbọ́ nínú iṣẹ́ ọlọ́pàá
kákan allege without a proof and evidences èmi ò ní tẹ̀lé. Now iléeṣẹ́ ọlọ́pàá náà ń fi ẹ̀sùn kàn wọ́n náà ìjà wọn náà ara wọn mọ́. Ìkan náà àwọn ìṣòfin kàn wọ́n ní SSG tí wọ́n gbé láìpẹ́ yìí tí wọ́n sì bá èèyàn lákàtà rẹ̀ sára tí wọ́n náà mọ́. The point is this: remaining few days to election, àsìkò tí a mọ̀ di ẹ̀bi tó mọ̀ di ẹ̀bi ru àwọn rèé àtigun kínní àtigun kejì bí ó ṣe máa rí nìyẹn táfi dìbò. Jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi example tí Ejidire sọ yẹn pa ti SSG. Tí wọ́n bá ẹnìkan lọ́kàtà yìí. Ẹ máa gbọ́ ẹlẹ́nìkan wà ní watch list is it a public knowledge pé ó wà ní watch list. Tó wà gbangba. Tó wà gbangba pé ó wà ní watch list. Bí kẹ́nìkan wà lọ́dọ̀ mi ní ìsìnkú wà ní ilé mi kẹ́nìkan wá délé mi ní ìsìnkú wá ní àìlẹ́gbẹ́jẹ́ yẹn wà ní watch list. How do I know pé wà ní watch list? Màmá àbẹ̀rẹ̀ owó gbọ́n tó wá ti ń wáyé pé ṣé wà ní watch list. Look, I want people to listen to me this morning. Number 2 ẹlẹ́wọ̀nù ilé ẹ̀ mọ́ gbọ́n tán bá o wọ́n gba 2 PVC nínú ilé ẹ̀. Ṣé òun ò ní PVC ìyàwó ò lè ní PVC? Gbogbo PVC àwọn ọmọ mi àti tèmi ojú kan náà la kó gbẹ̀ sí kẹwàá délé mínísítì kó lóun bá 3 PVC. Yes. Is it criminal? Tẹ̀sí wa eligible láti dìbò. Tí wọ́n eligible láti dìbò táwọn ọmọ yẹn náà wà eligible láti dìbò kílẹ̀ ń display kílẹ̀ insinuate lórí àbá 2 PVC bẹ́ẹ̀ wọ́n náà bá printer ẹjọ́ ṣé mi nira tàti ní printer nulẹ̀. Àbí 4.8 million pọ̀ ní fún mi. Àbí 4.8 million pọ̀ ju àṣẹ́ṣẹ́jì láti nílé. Those things are not exhibits. For goodness sake mo ti rẹ́ tó lọ létí pé ọ̀bẹ tó fi ń gé kìnní báyìí ọ̀nà kó tà í pé àwọn exhibit balẹ̀ ọ̀bẹ tí fi ń dáná tí fi ń géṣu ọ̀rẹ́ pè ní exhibit. Àwọn tí ń ta ọ̀bẹ tó ń ta àdá níta tó ń kó kiri ta mú wọn pé wọ́n gbé dangerous weapon mo ń bọ̀ ní ìsìnwó bẹ́ẹ̀ bọ́ ti ru àdá àtọ̀bẹ rè dáwọn kìnní mú wọn gbé dangerous weapon ọ̀bẹ tí wọ́n fi ń géṣu nulẹ̀ lẹ́wọ̀n display as exhibit. What are exhibits? Exhibits are nǹkan tẹ́ ẹ kó jọ tó ní relation pẹ̀lú crime tí èèyàn ṣe. N tẹ́ pẹ̀lú exhibit nìyẹn. So in that vein you look at attitude àwọn ọlọ́pàá towards that pé. Are they fair? It is not fair. It's not fair. Number 1. Number 2, you went to the government house and the IGP mo rántí gbà tí ọ̀rọ̀ àwọn Fúlàní ṣẹlẹ̀ ní Benue tí IGP gbàyẹn tó ń sọ fún Tom wípé you are a drowning man tí àwọn mẹ́rin tí ara rẹ̀ tó ń sọ fún gbàyẹn pé Ọlọ́run ló yọ pé àwọn kan spia ẹ̀ ni ó ṣe sì jábọ́ lọ́wọ́ àwọn ni and nothing was done. mo rántí akínyẹn nígbà tí wọ́n lọ ṣẹlẹ̀ náà èmi wọ́n fẹ́ẹ̀sì àwọn kan fáwọn kan ni. àbí àwọn tí ti fẹ́ nígbà tí ti fẹ́ ṣẹlẹ̀ tẹ́ fẹ́ǹsì àwọn kan fáwọn kan. The police must not be biased and must not be partisan. You are telling a sitting governor that criminal wà nínú ilé ó dẹ̀ sọ pé kápá ọmọ náà lè mú ẹ prosecute ẹ ṣé ẹ wọnú ilé kìíní lọ́mọ múyàn bẹ́ẹ̀ ni. Is that the way to say it? In terms of you are coming directly to allege the governor. To mesmerize the governor, telling him when you say you have criminals in your house, the governor of the state. You are now seeing signs of partisanship. Even conspiracy is there. Conspiracy wà bẹ́ẹ̀. Tí bẹ́ẹ̀ mi ṣe rí ni o, conspiracy is there. Ẹ wá ní gómìnà wá jáde wá ṣe ẹ lọ arrest gbogbo àwọn èèyàn wọn. Ẹ ń gbé wọn tì mọ́lé. Ẹ ní ẹ mú ẹ wá exhibit 4 million inú ilé SSD 4.7 million. Àwọn ìyá tó ń ta alájàpá wọ́n ní more than 10 million nulẹ̀ tó ń kó nulẹ̀. Ẹ wá ní ẹrí printer wọ́n ní kọ̀mpútà ṣé ẹ wọ́n pè ní exhibit mbàtí laptop lè má bì. So most of these things are wrong and that is why Ademola Adeleke is saying what he's saying. But the point is now I just go back to àwọn now. You must come to equity. Must come with clean hands. Clean hands ni. You can must also do equity o. Àkóyawọ́ gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ o. You do equity. Gbogbo àwọn méjèèjì àti APC àti lọ́lẹ́sẹ̀ sì wà lọ́sùn tipẹ́
when APC local government chairmen are getting things directly from the federal government, and they are behaving recklessly and being guided by the police. Our security agency tún dáàbò bò wọ́n in the state. Ẹ ti sọ state, ẹ ti pín state yẹn sí méjì already. ṣé federal power kò ló ń bá kí wọn yẹn. So that's a federal might. federal power ló ń bá kí wọn. atọ́kè. Adeleke sọ kínní kan lánàá. Ó ní àwọn mùsùlùmí yín sọ̀rọ̀ Tinubu ẹ̀yin ṣàlámú ní kọ̀ǹsálẹ̀ ẹ̀yin aládìbò fún ní àti mú yín pẹ̀lú aládìbò presidential fún. So wọ́n yẹ kẹ́ ẹ mọ̀ ṣe wá báyìí. Number one ni pé wọ́n fọ́ọ̀sì ẹ̀ kó dìbò fún àwọn presidential. Ó ti inú ẹ̀ wá ni o. Ó ti inú ẹ̀ wá ni o. Ṣùgbọ́n fún àpísẹ́ ìbùsọ̀ wọn náà ni. Ẹni tó dẹ̀ ní kẹ́ ìdìbò fáwọn security nìwọ náà wá tó fi ní bí nísìn pásítọ̀ ẹ báwo lẹ ní nǹkan kan mẹ́rin mo ti fi nǹkan lẹ́dẹ̀ yín lé o ó ní nǹkan tó ń wá tó fi ló fi nǹkan lẹ́dẹ̀ mi lé. Ìwọ náà tó ní àmúyẹ as special candidate ó ní ádà kó mọ wá ààbò tàbí kó mọ wá ojú rere. Àbí òjòkó ọ̀fẹ́ kí ìjókòó rẹ̀ mọ̀ ní kó yẹ mọ́. Tàbí ọ̀fẹ́ kí ìjókòó rẹ̀ yẹ mọ́ ní ìwọ náà wá nǹkan kan ní nàá. Gbà fún ẹ́dí. Nígbà fún gbàdá lóko. Nígbà fún gbàdá. Aróko tó jẹ búrẹ́dì ni. So àwọn méjèèjì they must look inward but they have not been fair honestly to accord in Ọ̀ṣun. Federal might yẹn ohun tí ń pọ̀ jù. Ohun tí ń pọ̀ jù gàràgà. Ọ̀dọ̀ àwọn picture kan fi jọ pé picture à ń bọ̀ mọ́tò à ń bọ̀ ni wọ́n náà ṣò tó lọ ń wọ́ ẹnìkan lóru tó ń wọ́ lóru báyìí tó ní ẹfí mi pa mí ẹ mọ́jọ wọn pa mí o. Níbi ìgbafẹ́. A ní picture rẹ̀ bí mọ́tò à ń bọ̀ ni. Candidate APC. Candidate APC. Irú lawlessness wo ló ń lọ lọ́sùn pure lawlessness ni and it must be checked. Who will check? Kò dẹ̀ sí magbọ́ o kò dẹ̀ sí nobody has monopoly of violence o. Bẹ́ẹ̀ni. Nobody has monopoly of violence. Bẹ́ẹ̀ni. And it must ìgbà tó wá bẹ̀ bó ní it must only who will be check it. Who will check it? Ìyẹn náà ni òye mi báyìí o when security agencies tó yẹ kó check ẹ̀ gan àwọn náà wọ́n rí wọn àṣẹ tó ti gbà bọ̀dẹ̀. Wọ́n wà ní trauma. Because ibi tí wọ́n dé nísìnyí àánú ń ṣe mí fáwọn tó ń lọ kárakáta tó ń wá jíjẹ mímu wọn lọ. Ọlọ́run jẹ́ kó wọ́n ṣàgbákò ikú òjijì because ẹlòmíì tí ọmọ tí ọ̀rà tí ọ̀jẹ̀ tí ò bá wọn lọ́wọ́ sí tó kàn fẹ́ dìbò number one voter party àṣẹlẹ̀ o tó máa tètè kọ́ àwọn ènìyàn ọmọ tó burú bẹ́ẹ̀ ẹ lọ wo gbogbo campaign wọn ẹ lọ wo bọ́ tí ń lo orí rédíò bẹ́ẹ̀ kẹlọ wọn sọ̀rọ̀ àlàáfíà ara ẹlòmíì sọ tí ó ṣe èébú náà lọ bú lágbájọ ọlọ́pàá lórí lágbájọ ṣe kíni kan ló jẹ èébú náà lọ bú kò dé sí bó ti máa abuse yẹn tí ó yẹn abuse ẹ padà when abuse tó bá kọlu abuse violence ló máa tẹ̀lé òbúrò mi àbí ẹ tó búyà pé yóò bá yẹ tẹ́mi náà yóò bá bá bẹ ìgbàjúlókù tá a fura wa. a sáré ṣe ra wa ni. yóò di wàhálà. fọ́pọ̀. So the media is not controlled in Ọ̀ṣun. The media has been let loose. Ajá Dìgbòlugi ni media Ọ̀ṣun. Dìgbòlugi ni o. Ajá Dìgbòlugi ni media Ọ̀ṣun. It has been let loose. Torí ìbò August 15 yẹn ni. And I don't know what NBC is doing. It has been let loose. Go to Ọ̀ṣun, go and see what goes on most of the radio stations. It is bullish. Ìbò yẹn pọ̀. Gbàgede Ìmọ̀ TV níbi wọ́n ti ń dábìí ẹ̀dùn tí wọ́n ń rọ̀ bí òwò. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́ láti ń dábìí ẹ̀dùn tá ń rọ̀ bí òwò. Gbàgede Ìmọ̀ TV.